ti a fe bara wa so ohun na ni kalenda hijira akoko fe ka lo mo npe awon laruba wa laye jo ohun ko to di pe islam de won je eni to se pe ni won mo npa isiro daada n to fi n se isiro awon osu gege bi kalenda won gba yen ohun na ni kini bi osu pa se nlo ni somo ati awon aye osu pa ohun lo fi n se kini lo fi n se isiro awon osu won gba na ngba ti islam si de islam ba won lori e islam si fi rin le pe kon ma lo lo be islam fi rin le bi kon ma lo lo be tori pe kini tori po clear daada o foju han o si rorun lati mu lo onelohun baba leki ola nso na alquran bayi wi pe huwa alladhi ja'ala ash-shamsa diyaan wal qamara nuran wa qaddarahu manazila li ta'lamu adada sinina wal hisab olohun nta fe lo nbe olohun ni ohun se osupa ni imole ohun wa pe bubu e sawon aye o pe bubu osupa yen sawon aye kokan to se pe ni a le ma fi mo onka odun ati isiro fun di eleyi osupa yi bo supa se nlo ni somo bo se nlo ni somo yi ohun ni kini ohun ni a nlo la fi nka asiko awon kini awon ijosin awon nkan ran yan nu ijosin ta nse gege bi awe osu la fi mo awe ramadan abi awe osu ni gege bi iyan sakana osu la nlo ta ma fi mo pe osu ti pe o ti podun o ti posu meji la o ti odun ti yipo bakan na aji na osu na ni bakan na gbogbo odun ta nse osu yi ohun ni kini ohun ni a nlo la fi nse gbogbo awon isiro won yi ohun na ni a nlo bakan na ni bi isiro bi awon obirin bo se nse kini eda awon ton se ohun na ni gẹgẹ bi en to ba fe se ida ti e fun olosu meta ni abi olosu merin ati ijo mewa kini ni osu ina ni osu oju orin ohun na la nlo bakan na gbogbo awon itoran en to fe se itoran to se pe ni o ma se nkan kan fun osu meji to tele ra won gbogbo awon nkan won yi osu yi ni kini la nlo iyen osu ti oju orin to losu pa bakan na ti zaka pe zaka o yipo odun osu na ni gbogbo awon nkan ta ka won yi awon osu osu ti osupa to je ti osupa somo bo supa se nyo bo su se nyo bo supa se nyo bo se nwo ohun ni kini ohun la fi nka olohun baba leki ola so o ni yasalunaka anil ahilla kul hiya mawaqitu lin nasi wal hajj ira nabi won ma bi e lere nipa kini osu awon osu pa kini so fun won pe akoko la fi se fawon eyan bakan na haji akoko la fi se kawon le ma fi mo kini awon akoko ni afa wa ibn taymiya kolon ba wa ke o so bayi wi pe yi ti sharia wa to je ti sharia islam to gbe wa ohun lo se kini ohun lo fi n peju tori pe kini o se asiko awon osu yen pelu n to je nkan adamo to ti je nature to de foju han daada de bi gbogbo eyan lo ma foju ri bayi to suba ti yo bayi sona bayi gbogbo eyan lo ma ri pe osu ti yo o ati bo sosu mi osu mi ti de anabi ike olorun ati olorun ko ma ba o so bayi wi pe ka ma gba awe ta ba ti rosu ka si ma tunu bakan na pe ati tunu wa fe sodun ta ba ti rosu to ba wa di pe o wa kukuku wa nsomo ta ri osu daada ti o ta ri kaka ojo ki o pe ogbon to ba ti pe ogbon o ti pe niyan e wa ri kalenda todun ta nlo ta so pe ti hijira to se pe ni ohun gogun ni an ko ri oro ta fe so awon larubawa won se kini won ni kalenda kan pato ki islam to de to je ti won ni awon larubawa pe awa ni kalenda kan pato ki islam to de àwọn lágbàwá ò ṣe kíni wọn ni gẹgẹ bó ṣe wà lọdọ àwọn ìjọ míì àwọn lágbàwá ta wá wí wọnyí kí ni wọn fi ń ṣe kàlẹ́ńdà ńgbà náà nítorí ń lò òun náà ni pé kí ni gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀ òun náà máa ń so papọ̀ mọ́ra wọn lọ́ fi ń ṣe kí ni lọ́ fi ń fún nǹkan ní déètì pé à nǹkan báyìí ṣẹlẹ̀ lásìkò báyìí gẹ́gẹ́ bí àwọn ìṣẹ̀lẹ̀ tó gbajúmọ̀ dáadáa gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ àwọn ọmọ olóyún àwọn eléyìn tán fi ti wà ní síwájú fíìl àwọn eléyìn tán fẹ́ wá wó kaaba àbí ìṣẹ̀lẹ̀ ìgbé ànábì wa muhammad ìkẹ́nu àtọ́lọ́lọ́wọ́n kó máa ba gbàtà gbé dìde lójíṣẹ́ ìṣẹ̀lẹ̀ yẹn wọ́n máa so papọ̀ mọ́
on no fin ka kini pe odun bayi lo se odun ti kini bayi se lo sele igba to wa di aye umar igba ti umar bin khatab to bo sori aga alifa kolon ba wa yenu si ohun ni mo sese fi lele kalenda ati hijira no fi no fi no fi se rin le won se be won si ma won si n ka pelu awon osu ti osupa tan fushu tan fi osupa ka to osupa ba ti yo to osupa ti yo ohun ni ati mu osu mi tawon la ba wa ti ba saba tele tele ton tin lo tele tele ohun ni won lo ni umar no fi firin le pe ohun la ma ma lo yin le da won la ba wa ama wa bere si ni ka lati igba ti anabi ti se hijira lati makka lo si kini ilu medina ohun ni kini ohun na fi se ibere odun ti hijira ohun na fi se ibere ti kalenda ti hijira yen won mu hijira yi tori pe kini hijira yen je igba ti anabi se hijira lati makka lo si medina o je ibere yi ati agbara fun islam fun di eleyi esha as ijira ton fi ton salesha fun pe bibere yen esha daada ni o ba mu agba wa lati odo sahal omo saad o so ba wi pe won ka won fi kini ijira kalenda won lo won fi bere ton gba ton gbe anabi jide won fi bere won de fi igba ti anabi ku won fi se bibere kalenda yen in ton lo ton fi se bi ton fi nka won na ni kini lati igba ti anabi se kini to se ijira lati makka lo si madina so yele wa fese rin le be pe won na ni bi ti won fenu ko si niyan pe kini akoko odun to je ti o se ijira ko ma je osu muharram won lo ma je osu akoko iyen ni pe gbigba tawon yen ba se haji tan ton pari haji ni osu zulhijja ton simi ni bi kini wa bi nira abi idamu to wa nbi rin ajo ka fi muharram se kini osu ala koko ibere odun lati gba yi na ti bere si ni lo kini kalenda ati hijira won bere si ni lo nigba te o di odun odun ketadili ogun to n se 17 ni osu hijira ohun ni kini ohun lo bere si ni lo fun di eleyi lilo kalenda ati hijira ofin islam sharia islam ni afi gbamu a de tun fi n ko iyi ba identity wa ni a de tun fi n sara wa lesha pe kini awa na se kini a daduo.